sumbi jaba likuyu batala hubu hada sumbi ada suye zidu ala tuhuri harara tao wali kali wahawi ya bile asa yatala habu ada suyu la kifu jawa harao mutabali wara wagade ila tata turobi yuko labu ashamusu fi wasati samai alilatun walari duka debishani yetako labu mwala dari lipawa aruki kifu wa juti bidami faonu shamuzi hata taka iyabu darajati kama darajati unosu mkobula wali wamuru mama tola yao mayezi habu Allahu akibaru Allahu akibaru ala baini wa bainaha na yuwa utabi hal amamu limujizibu zilu ni ya dunia zawalu shanu kasha musibenzi harusuma ina tegribu kifala ayatu bada hangi hako di matoti uyo lisawaru kumembi ata tato yabu imamu Ya kubula haa minati halika na imatu Minna wa imatu dahima tata sababu Malani kona ufafa Muhammad al-Jami ni al-Barika Alfano wa Isa, Khalifa wa Isa, al-Balawi Nibyo na, ewa I don't accept this form, bless all the problems in school. I'm a mountain, I'm a mountain, I'm a mountain. What a mountain is a mountain, what is the line? Where are you? يوم بعد ندي وبعد أقعدت دلعني يوم بعد ندي وقعدت لتشيري حسبتي في من يهين أركبتني وقعت أملت بها فكان الموت قبلي لا يكون فكان الموت قبلي لا يكون يا ويلهم من رجعت أنفسهم تتداوى بين وعديها الشجون والحنون كلها شاكية قبل لم أدري شاكوى للهون وجهها يرجى بروها أين للحسن طبيب يستبين فكره من وجهنا وقال عسى وكوه اكبر من ذات الطعون وكوه احسن من ذات الطعون ارهمونا قل تولاهمنا إن موت الأم آلام البنين إن موت الأم آلام البنين إن موت الأم آلام البنين ملك روحا وحيش جسدا رجعت لله بالحق المبين رجعت لله فدفنوا ما شئتم ولا تدفنوا أبدا من يا عجيبات الشؤون ذهبت أمنة مؤمنة بنت إيمان وأم المؤمنين ذهبت أمنة مؤمنة بنت إيمان وأم المؤمنين بنت إيمان وأم المؤمنين
انا ما ذوب تروحي لو عتا وعملت الويلة كل قبل عزيم إسعار أيديه تأمنها ليدوروا ليقولوا لأمه في القفر الدفيئ ليقولوا الضر في القبر الكريم إرحمونا قد تولى أمنا وقال إن بعد الأم أعلم البني في يمين الله أم أبدا لا تهين الجار لله يمين يا بني الفاروق كونوا بدا في يمين الله والله المهين في يمين الله والله المهين ادخلي في رحمة الله عليك سلام اللائم أم المسلمين سلام الله السلام عليكم ورحمة الله وبركاته. أساري، أي تكلسي؟ أونيبي يا أيها الرسول بلغ ما أنزل إليك. بابا فضيلة الشيخ داود عبدالمجيد الفلا. ولن يكاي وقع. أي ترى أمكنا بابا وا؟ Bipe ite mi fe so nipa ohun kiti pa balig mo onzila ile eyi to lo fi ran wa ni wa nipa iya wa eyi to lo fi ran wa nipa baba wa Siddiq Farooq baba wa Uthman ati wala kodi abaina Daud wa Sulaiman ilma faqala alhamdulillah alladhi faddalana ala kathirin mimman khalaqna tafdila aya alqurani abiki baba wa Allah ma sajari yin pe Ola Nabu Muhammad an gbaja la solo baba wa nanu ni Ali baba Isa Albarawi won ni koda ko ja si pe ese meji baba ni ke ki baba wa Alfanla pe ki won ma wole ki won ma rora bisin wala sabil babi وجاوزنا النجوم وجاوزنا النجوم على افتخار بأن والدنا بعد انتساب بأن والدنا بعد انتساب ولو شئت ولو شئت أن تمشي ولو شئت تمشي في جلال وتدع الدار من فوق الرقاب وكان الدار من بعد الموالي وشهو النجم من بعد الركاب وبعد وشهو النجم من بعد الركاب وإن جررت زيل الليل من أدها أسود الغاب من بعد الثياب وجود الغاب من بعد الثياب كنت جندا ولا كفلته أم بلا حساب ولا كفلته أم بلا حساب فاني صارم ويدي ضرب لساني صارم ويدي ضرب فمن أعداك هل به ترابي أعداك هل به ترابي فدم في العالمين لنا إماما فدم في العالمين لنا إماما وسم ولا أنا من آل جنابي ما ولا أنا من آل جنابي فدون في العالمين لنا إماما فدون في العالمين لنا إماما وزم ولا أنا من عالي جنبي وزم ولا
من الجنة في المرن الرغاب جنات في المرن الرغاب بسم الله إلا جهل لا تقليفة في العهد محكوم بين الناس بالحق ولا فيدلك عن سبيل الله إن الذين يدلون عن سبيل الله لهم عذاب شديد بما نسوا يوم الحساب وربك أعلم بمن في السماوات والأرض ولقد فضلنا بعض النبيين على بعض وآتينا داود زبورا على النبي صاحب الجلالة محمد رسول الله صلاة ربي سلام ربي على النبي صاحب الجلالة أستغفر الله الله سبحانك الله الله جلالك الله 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 جلالك الله الله تبارك الله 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 سابق الله طول الحال لأن بالذكر بيتك الله وفي الليالي وفي النهار أستغفر الله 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 ما أصبح الوالد نهج قلبي ونظر الشكر في Allah, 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 All
توفيت الأم العطوف على الهدى ألا إنها آمنة عند ذي العلا وماتت على الإسلام ذات العبادة وأخلاق المامونة الوصف في الثرى دهس اللؤى فالعين تبكي فراقها ومن فقد القلب الموجع بالشجا خرجت من الدنيا الضروري نائم لا الفتق والثار الفظيع بلا مرى حساري لا فتش حساري لسمئة أطالباء مألا وإياك وردا هي الدار لا فيها خلود أراك قد شجبت بها تنزل منون من الورى كتار آيات المرء يجري بسرعة ومع ما يسر توا يجب عند منتهى فوالله لا يدري لمنية عسجد مدار إلى الخيرات تنجو من اللظو أيذكر آس القمر أن مكيله قد القبر آهل فيما فيه فدا فماكيله إن دعوا الملكان فيه منفردا بال I'm not going to be able to do that. محمد رسول الله صلى الله عليه وسلم أستغفر الله والحمد لله لا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم ومنتهى العلم ومبلغ الرضا فصل وسلم على سيدنا محمد الشفيع المشفعين الأنبياء والمرسلين وآلهم وصحبهم وآله وصحبهم
لا تعد ولا تحصى. ايجو شيكا. ولا ان العلماء السابقون. علمنا وافا. ثم الله. اعتبروا فيها. وهو يجي وانشي شلري. علموا عنا. من ما انزل الله ولا الرسول صلى الله عليه وسلم من الواه النبيين الاولين. وواهي كنا وصل وبابلنجة وعشاجنا والنبيين. حتى اعترف به الرسول صلى الله عليه وسلم. إذا النبي محمد نافش على يده هنا صلى لري. وقال والحواميم من الواه موسى. النبي محمد بيصير في أواهيمه بتاري القرآن إنه أوتاك على تفرج موسى نه. وصف الله فيها أولياءه بست صفات متوالية. الله في رؤياه وياتي أو ولي أو رأي فلا ورؤي مفا تطلع الله. فإذا جمع الله هذه الصفات في أحد من عباده. الله بلق ورؤي جو لفما أن كنا ورؤي. أصبح من المفلحين. رؤي نعمة ذلك. لذلك قال تعالى ألف لام ميم قدوكي. بسم الله الرحمن الرحيم. الحمد لله. سعد الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. سبحان قدر سبحان الله أما من سبحان أجب لجوا بابا شعو بفاروق كون باري ولم لا تمن وصمي لدولهم ìròyìn tí ń bẹ ẹnu súra yìí nínú fásitì àtùlùbákàrà yìí ọjọ́ náà ni gbogbo kó wá ti ń ròyìn jẹ́ tí wọ́n ti ń ròyìn ìgbà tí wọ́n tẹ́sára àwọn ẹni ọlọ́run tí wọ́n sì nara tí wọ́n náwó wọn fọ́lọ́run fàna muhammadu àwọn ajẹ́kẹ́jú wọn dá kẹ́yìn wọ́n sì máa dùn ọyìn ẹ̀rí báyìí olúwa ní alẹ́ni ìlà yomi nù nàbìlẹ̀kẹ́ ìdíwọ́ yòókì nù nà sọ̀láàtà tí ọba níbi ìjà wa ipe alifulami lárikàrikìta bulari bàfi ìhùdẹ̀ ẹni mọ́tàkì ọ̀tà ànàna sàálìnà rọ́pàlì alẹ́mí nà máa ní homer mọ́tàkùn wà á sì bàá rọ́pùn náà yóò báyìí òyìnfásìl Àlùmọ́tàkùn. Sheikh Suleiman. Ọlọ́run wa kogun nǹkan jọ sọ́dọ̀ ọ̀rọ̀ kí ó ti kó jọ fún Nàbì Suleiman Ajo ní ẹ̀rí báwọn. Ní ń jẹjà wá bá ń fún tọ́lọ̀ ti sọ pé ìmọ̀ bí hàn yín sunata láì lè dé kọ́jọ́ kàdá sí mi ń kọ́ búlù. Bọ́lá ń tẹ́jì dàrí sunata láì tọ̀dí ìlà. Bọ́lá ń tẹ́jì dàrí sunata láì tàwí ìlà. Mo pa méjèèjì pọ̀ nù. Ẹ̀rí báwọn. Ọlọ́run ní àwọn yóò mínú Nàbì Lugayi. Tọ́wá ikú wọn náà ti wà nínú ìbáríkà rẹ̀. Àtẹ̀mí àti ìwọ́ tá a bá ti sí ń bẹ̀ ká múra ṣiṣẹ́. Bíbi tá a ní máa péyà kan bàbá kan ní ṣe mímọ́. Káyú mínú Bìlọ̀gá ibì yìí pé ọba tá a rí ní ń da àmú gbogbo wa. Ẹlẹ́ẹ̀kejì wáyé kí wọ́n náà sàrádà. Àwọn tí ìmọ̀ ń pàrún jẹ. Ọlọ́run pa àmọ́ iye gbèsè òun ti ń bẹ lọ́rùn mi àti ìwọ nísì. Àsán ọ̀dà wo pọ̀ ọ̀dà kí pọ̀. Bàbá ayé a máa ṣe lóhun púpọ̀. Gbogbo àwọn ìyáná pátápátá lọ́wọ́ tún tẹ̀lé bàbá lórí tí wọ́n ń ṣe lórí ìròyìn mẹ́fẹ̀ẹ̀fà yìí. Bọ̀yì kí mọ́nà sùúrù àgbà. Ìjẹ́ wàásì kẹta. Wà nínú ẹ̀.
رزقناهم ينفقون فقل إلا ما كبا باشا فارو بقوا فالي نجل راو بقوا فالي مولا راو بقوا لما كبا بجو بسوكو دودو ونونيغا لكو ومما رزقناهم ينفقون أمي كيو تحلق هالي أموني أهو جبا كوكولا الله ولا كيو توكي كولي كوين Banda na kuyo wa atu punya lu Ole kita iko Kwa osu yu hujimbe lu ki Amadani ya ima be Awa tisare lo uma be mulu yuki ya afa wa sare kutu Afa wa hame Onti sonto jobe Ingo nungale zingba ta njadi bo kui Ama mabani ya kukabi Aku kabo hoa wabituwa se tile Njolo pide na tilinjo na وَمِمَّا رَزَقْنَاهُمْ يُنْفِقُونَ قَوْبَتِ يُوَنُوا الْمُنْفِقُ فِي سَبِيلِ اللَّهِ يَا تَرَاتِ جُكُوِي يُوَوْكُوِي آآ كِبُوْ بُرْنُوا لِكُمْ سِدَابَي تَقُونِ تُبِنِي يُوْكِهُوَا كِمَلِي أَنْوَارٌ مُنَوِّرَةٌ وَوْجُوهٌ نَيِّرَةٌ وَقُلُوبٌ طَاهِرَةٌ Lama atau mama, ini bapa aku ini o. Kalau aku bawa dia, waktu aku dia kado, atau ada si folong, lalu folong faham bapa dia awak. Allah ibu kita si kuat kuat, lalu kita tak kia awak kasih o. Aku biwalusi, itu awak mayor ni dia awak atau makiu, awak faham walusi, alam bawa kau ke awak. Wamilna zakinau yunfikun. Bukan adik itu tu imani wah, awak ni kan benar kuari tadi lisi lisi. Ah, dah kota, yumin Nabi Muhammad ilaika. Awak tak kita musafir ni, awak tak musafir bolong jual lo, ambil bolong jual lo. Sheikh Abdul Hamid Al Bashari Al Arabi ni mereka, awak itu kelantan, kansor bayi. Lawani umarima Ungwe matu bolati kunjoka Awa di Espres nina badambe Tayawa CBTC Kuni disimi Odakila aniona Odojo sandi Uwanda muwari makani kikaya mkeni kuko Makanai zaka Taku waba mujutu kini Musisi Madawani kama usahula ambafuluna ilantiuna Na wambe pitaku Mafulu hata nabibeo Mugalaiza awazo kuya vaho ni yesa huu vio kuini Imipe ulonje hilo Kwa ya kitolonte mwi huo Hata nabite mwi huo mwenye mape ulonda hata Oye kie fumilu chunchi Oye kie sanu miloda Aba abedi lufi kwa kiuwa Mara omba le woga Yesu maafolo mbeba zami bebe nita mbopa inye juse ita Kwa asina yinisifuwa awalu uju hino Olona jona leo jona u Ladina yumi yuna bimau uzira ileika Kwa afaa Saa perolo mbita mbaba ima Saa kwa ya olo mbuku kwa ya lahali Halimu kitafi kwa linta babu Sebe rolo mwadi kukusewa katu wa kweku Ibe rolo mpua wa baba mdaru Upa wa yao indaru Olo mwadi mutu ujuhisi mtu Eisi Eh ukorabusa ntukunta Toto awa wakiwati Awa afa Awa tolo mlatu wa isi Unzila bima Wa maa unzila min qabirik Tari Oku isimeji Awa kambenu afa Mabolombo, gani mamula huu nkawo Nlimi kale Toko Uya toko babu ilujua vao siti baba siti Toko ilujua vao sumanu Toko ayo ilujua zeo sulemanu Mwoma akile Kwa mao uzela minko bulika anaya niti awa nabi toko ja Baba wimba un Awifa wafaa tunilipe jagba wafaa wako Njansa kulipa wafaa wama Awa mzila minko bulika la watu keusa ajwa bila mabasa wa beyekini
ìlọrin tí aya wọn ṣe ń tẹ́gbé aya wọn ní ọlọ́jàrí pé ṣẹ́ sọ̀rọ̀ ní sí àbí kí ma bá ṣẹ lọ kí ma bá lọ ọlọ́jàrí pé ìjẹ́ lè rọ wa. Wọ́n kí ó ṣáájú wa púpọ̀, gbogbo àwọn tó bá kí ó ṣáájú ẹni báyìí ayè fi wọ́n ráre, ayè fi wọ́n ṣeré, ayè fi wọ́n wọlé. Wọ́n máa wù sí làmí ń kọ̀bù níkà àtàwọn àfá àti tíràtà sọ̀kalẹ̀ ṣáájú. Wọ́n wá rí lónìí kápá àmọ́náwó àmọ́sọ́rùbù káwọn kéwú ké gbogbo ìlámú láálà àríjá àwọn àfá kéjú ìbẹ̀rù ọlọ́run mọ́ ní òjò sí ìbẹ̀rù ọlọ́run lára wa. Hadhihi tanbih wa inzar ahlil madaris al jadida. Àwọn ilé ẹ̀kọ́ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ ń dálẹ̀ lásìkò yìí. Ìmọ̀ náà ní ilmiya. Ẹ jẹ́ ayé sínábọ́ọ̀sì wa wò. Wa madaris iná fosiliya. Àwọn academic session wa bá a ti pè kalẹ̀ ẹ jẹ́ ayé wò. Mọ̀rùtàbítà tó mi tẹ́kọ̀ọ́ lọ. Sínábọ́ọ̀sì àwọn ẹni ìṣíwájú wọn kò jọ wọn tó papọ̀ pẹ̀lú bẹ̀rù ọlọ́run ni bọ́wọ́ bá ti kẹ yóò mọ bẹ̀rù ọlọ́run lẹ́kẹ̀ẹ́ náà. Màwá tẹlifíkìhìyà. Nínú àwọn ẹ̀kọ́ ti fíkìhìyà. Màwá tẹtàwìhìyà. Àbí ìtò bá tàwìhìyà lọ ni. Wọ́n tó gàwìyà. Àbí ìtò bá tẹ̀lẹ̀ lọ ni. Àbí pé ìtò bá wù tí ìwọ ọlọ́run ọbẹ̀ dálé kí ó lè àwọn tí a pẹlẹbẹ pẹlẹbẹ ṣiṣẹ́ àdámọ̀ sí o wọ́n ti pẹ̀lú ọ̀hún sí i gbẹ̀ẹ́ nígbà kí kọ́ máa kọ́ máa tarí lé ìmọ̀ míì àwọn kọ́ wa di lóṣù wa ni wọ́n ní àjùmọ̀ kí a ṣe ọ̀dà ọ̀dà lọ́dàfà ọ̀dà lọ́dàfà ẹ̀yìn wọ́n ní àjùmọ̀ kí a ṣe oríbákan oríbákan wọn ò yú mi nínú bí kò ní ní ìmánì sí máa bá dàwó àwọn ni wọ́n bè láhìrẹ́tì wọ́n yóò pè náà ní àláhìrà lẹ́yìn ní ń bọ̀ àti rí ẹni tí ọ̀gbọ́n ajú gbọ́dọ̀ gbé ìgbọ́ bẹ́ẹ̀ ni wájú ti lámì àárí àláhìrà tí ń bọ̀ àti rí rárá ẹni tí ọ̀gbọ́n tó nígbọ́ kò ní gba ti ń bẹ lẹ́yìn tí ò ti rí gbọ́ ẹni tó bá wá gbọ́ lọ́n gbọ́ tọ́gbọ́ àwọn àfá tó ní Ọba ṣe ò fàárò ẹ ràn ní àwọn ní àṣà. Tí wọ́n bá ti kúrò bọ̀ wá sí Adam, wọ́n máa lọ́wọ́ máa bọ̀ bí ilẹ̀kẹ̀ jí ni. Àwa mọ̀ wọ́n bá wa rí wọn bẹ́ẹ̀. Ọlọ́lọ́ àmọ́ye ọmọ tó tọwọ́ ọmọ wọlé kí ó tí wọ́n ń sanwó ẹ̀ dárúlú lóhùn. Bábá lọ́dọ̀ àwọn bàbá wa nímọ̀sígbá wọ́n ní àlákàmàtínà. Bàbá wa tún yẹnu ilé yìí wò. Àwa rí pé màmá wa tó lọ lé yìí. Èmi mọ bàbá tó bí wọn bá a ti kéré mọ̀ yìí. Bàbá wa tó adá máa máa ràn wá lọ́ọ́bẹ̀. Tabako lágége tí wọ́n ní a máa káàkiri ibi tí wọ́n máa ràn wá kiri pàtàkì fẹ́ sórí ire. Wọ́n á ní ọdọ́dọ̀ bàbá wa ní tó kékeré. Wọ́n sì fi pupa jọra bàbá wa lẹ́hà. Wọ́n wá ṣàdúrà. Wọ́n wá ṣàkọ́ wá dùn ní káwá ní ìyàwó arígbó ti rí mu. Ẹ wọ́n bàbá bí bàbá ti rí ni tọ́jọ́ kọ wọn. Ẹ wá àwọn bàbá tó bí ìyá bí wọ́n ṣe rí. Tọ́jẹ́ bàbá wọn. Ẹ wá wo àwọn náà bí wọ́n ti dà. Kọ̀bílà dáadáa nù. Àmọ́ kí n tó padà á bẹ̀. Ọlọ́run wọlé àná Muhammadu dọ̀ọ́lọ́mù. Ọlá ìròyìn mẹ́fẹ̀ẹ́ fàtí ń bẹ ń bẹ fàtí àtúbàkàrà yìí. Àtàlùbáríkà ti ń bẹ ń bẹ táwọn àfáà fi tó pé ẹ máa fi ṣe wò nímọ̀ Kùránì. Sápẹ́lẹ́ àdìbìlàmẹ tí Ali Murana náà wọ́n bá dúró níbẹ̀ náà lábàá wọn. Àdìbìlàmẹ mi tún bẹ ń bẹ mi òun àdó ń bẹ̀. Kí ló mú wọn lọ bí àwọn sìfáàtù mẹ́fẹ̀ fàyè? Ẹ dákun yín náà ẹ̀yẹ̀wò. Ẹni bá rí mẹ́fẹ̀ fàyè ṣe ayé rẹ̀ ó da ọrùn rẹ̀ ọ̀dà. Kọ́dà bàbá dáwà sí dúró bí ọ̀tọ́. Kálukú ọmọ lọ tọ̀ yí pé àdìbìlàmẹ. Àwọn kan ní àdìbò àti láàmù. Allahu alam bi muradihi bi dhalik. Àjọ kí náà ni. Ìbá ń tọ́kí tẹ́lẹ̀ ni. Láti jẹ ẹjọ́ tí bàbá ti tí màmá ti lọ kálukú ní tọ́kí. Bàbá wọn sì fẹ́ràn mi wọn ní kí mi náà wá wí tèmi wò. Àdìbìlàmẹ ni wọ́n ní dhalik kalkitab. Àdìbìlàmẹ àdìbò àti láàmù àti mímu yẹn fún ẹ ní kitab. Dhalika kalkitab. Kíránù
وتوقفه ظاهرا وباطنا تعالى وافا واسمع وام كنكري يا عاشو سليمان اي كده سمع الف لام ميم الله علم بمراد في ذلك اجا ان واو هنا كانت في بيت صدر ذاتيا ولا يذكر ولا كيدي احد الا من ارتدى كيلو ده تكون من ارتدى akunu manitara kama kato wako kato paposa kama kini mberinu isa wahu alif la mim dhalika alkitabu titi itila kani toja siku ya mu amulati ilo donoa amulata do mosa tebi adisa nabi jiwi atuwa amu awa hawa mim awa tawasin atawa tawasimi himi amu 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 kakilibe tọ́lọ́n fi sojú alkùnrin òun nìkan lè yàrá tẹ́bà tí gbogbo nǹkan ti ń bẹ̀rẹ̀ ilé yóò rí sí láì fi nǹkan kan kún èyí ò náà bàbá tó fàrúkù wá lọ́dọ̀ gbogbo àwọn ẹni ọlọ́run nínú ọdún gbogbo àwọn bàbá sẹ́ò sì dìk táwọn ayédè wa mímọ lọ gbogbo àwọn afárá usman àwọn náà jáde akànbí ńláńlá ìlú jòkó lé àwọn tí wọ́n rí bàbá lọ́sàn tí wọ́n rí bàbá lóru lé rí ó ti rí hun àwọn àgbà òsì bínú ẹkú oríire nu léyìn wọ́n bínú mọ̀ mí o ọlọ́run tí òfin sàtẹ́wò fún yaba ìdúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ani àgbẹ̀ látòrí àwọn bàbá náà ni ọlọ́run tó wá sí bẹ́ẹ̀ alif lam mim ọlọ́run sàfi àlùbáríkà rẹ̀ rà wá mẹ́yàn bá mọ nǹkan kan mí mà kò ní ìdí amú nǹkan kan kò ní ìdí tẹ́yàbárí wọ̀ ẹ̀yin mùrídìí ẹ̀yin káàdìmí ẹ má ju sẹ́hùn mùsíkínù bíláyé rẹ̀ lọ́wọ́ àwọn súnmọ́ àwọn mùsíkínù ní pàkátà àwọn mùsíkínù bẹ̀ ní wọlíjùlá lẹ́yìn àwọn mùsíkínù tó kà wọ́n mi tó kà wọ́n mi èyí wọn ti tó kéèyàn fi sáyé ó tó fi sọ̀run tọ́lọ́n tọ́lọ́n fi parí ẹ̀ ní pé wòlé ayíká ada àhúdà اللهم اجعلنا من المفلحين امين ابا قال لي وين قد ايه نسج ميجي اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت إن الله عليم خبير صدق الله مولانا العظيم انما الدنيا بلاو لم يكن فيها ثبوت انما الدنيا محل لقيام وقنوت ايها المؤجيب فخرا بمفاصل البيوت انما الدنيا كبيت نسجت لعنكبوت بيض من تجوكك نسر اسنوا بيض من تجوكك نسر ابر ولون sẹ́ẹ̀tì funfun ni oorun bẹ níbẹ̀ ìròyìn sàárẹ̀ òṣèré tán àmọ́ká sọ díẹ̀ bẹ́ni tí ó pọ̀ tí ó gbà oorun nílé ayé yìí ń bọ̀ wá tán ṣèkẹ́ṣẹ́kẹ́ fàjà àmì náà tún rọ̀bà náà báwa kẹ́ ẹ màmá rẹ̀ kó fi wọn sí bùgá lìjọ náà
Atawa, yes, I luna kaya uma tasakar. Yes, I luna kaya uma tasakar. Hina yama isin anina himi. Yes, I luna kaya uma tasakar. Oma Adam o sirora. Oma Adam o sikura. Paso aye, ola aye, owo aye, opada file. Sebeni kan lo dide ti wo fi jokunbe o. Ole pe o, ole ya o, opada kuro ke. Oma Adam o sirora. Isamili aye inirani. Oda igbadun le aye inirani. Tori bani bani igbadun ohun da. Eni awa italimu na so pa tesilu. Oma Adam o sifura. La fini ogun mo to to ba wu e ogun po si boyi oko to ba wu e ogun po si basara iru ba pe ipe won ni rin kan ti won ba pe odilo dilo to de ni agbegbe o le je ite lo sun si abi lagbara re la ta so bu ayi na o bali yekina oma Adam o osiku ya bari ya ini mahasi inga so wati ha ama alimuta bi anna shahidallah inna suluba inna suluba alladhi qaddamta kutiba in kunta nasiya lam yansa Allah walam bi annaka mawqufu ala qadami yawma li sabi tara ma yabu alullahu wa ma maqaluka wal asraru zahiratun kino mawi wa ma tizaruka bima yalama allahu tubu yabu na adam anta liyoma fi mahalim tete jawa bi uwa wa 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 inna liga pada sodo lo wa baare kine kushu La ilaha illallah Muhammad Rasulullah Salatu wa salamu ala khayri khalqillah La ilaha illallah Muhammad Rasulullah Salatu wa salamu ala khayri khalqillah وأمة نازلة إلى روح والدنا الشيخ صالح إلى روح والدتنا أم الخير يا وانا الخير يا ودادا يا أم الخير إلى والدتنا آمنا وجعلها اللهم آمنة مطمئنة اللهم آمنة ببالي tatiha rahmatuka wa maghfiratuka wa maghfiratuka ni fi wa tariha ninu sare wa ta'ala ila min ba'su wal jazai ila dadu esan de we wa majalhum jami'a ma alladhina amta alaihim min an nabiyyin wa ba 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 ke siddiqi wa ba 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 ma alladhi wa salihi wa ti wa shiriku wa sunna ulai ka rafiqa wa fi rikbele gba kankan to se lore re Allahu Akio, Akio, Lola, Baba, Sheikh Adam.
حواكب باشا وادم لا رولون اكيو اكيو لو باشا كمال الادبي الله اكيو باشا كمال الادبي لا رولون الله اكيو لو اكيو لو بابا الارجي الله اكبر يوسف يوسف اكيو انتو سما لا اكيو لو لا راوا اكيو لا رولون ani dunga nika akiba base wosa irjizu la kalambi rahimahullah ku kwa to ku bebe na po ru se to ke ma dala so ni to ke ni ya viti sare lohun awa pare so do molana se ba fa wa alimi awa pare so do baba wa to ni oba lorin zu kor le zu ibrahim gamari al qarnai Eba Uba ti ma wi pe se Aba do fe ran gugu ma ki se Aba do fe ran gugu ne wa ka wi yanju Aba do fe ran gugu ne wa ko se yanju Aba do fe ran gugu ne to fe ki lo rin ati ku ara oda Wallahu ya'simuka min an-nas takhafu darakan wa la tashu wa la hawla wa la quwwata illa billahi al-'aliyyi al-'azim Aba da pupo baba pade ni bi ti won mu wa lo ni moroko won ai baba e dakun inu ta ni moroko yi e ma ejo ma se le lo ni baba ni ha uri be mun ni elo ko mo ni elo ko mo gbe jo e tu pe la ba ja wa bi won ba fe ran gugo mo wa ni pon ke wa n to ri ti se ka ada o gbe ni ba da fun lo ma ki ni ma du ma baba won ni mura yi lo e n ta to ki ko lo wo se fun wa lo ni nu ni ati gbogbo agbegbe inu wa ma tun si kai won ti a se mo ni difun Sheikh Ibrahim ya si mo no lo ni wa gba le ju sam ta gba le ju repete wa ki mo ni baba o da pe nte nfe te win bo je je won mo won ni ma wo turi mi Allah o turi mi e yesa ti ma jima aye fe rara yi mo to wa se sa a to wa se ti ki o ni tan pe ni e wo ti ni jona Allah jẹ́ nígbà gbogbo ọ̀rọ̀ bàbá ìwọ́n mùsùlùmá ní ọlọ́jà àríwọ̀ pé tàlẹ́kùn àlàáfíà fún wọn bàbá ìwọ́n mùsùlùmá ní ọlọ́jà àríwọ̀ pé tàlẹ́kùn àlàáfíà fún wọn bàbá ìwọ́n mùgàmbà ní ọlọ́jà àríwọ̀ pé tàlẹ́kùn àlàáfíà fún wọn bàbá ajánẹ́sì ọlọ́jà àríwọ̀ pé gbogbo àwọn afáàrí ìlọrin nínú kéwú nínú ìwé wọn á parí ìsọdọ afáàbí mọ̀lánà ṣe wà hàbí ìbọlùwà سبحانك اللهم في شيخنا مديرنا حبيبنا العالمين مديرنا حبيبنا العالمين يقول الله انك كفير يا راري سبحاني فهو عزتي وجلالي كمالي كمالي انك يا لومبا اوباري انتو تينو يتفوري Àtàlẹ̀ kí Ọlọ́run ó ti yẹ ká kí ni. Ẹ láyọ̀ búlógún ni wọ́n sì fún náà. Ẹni táwọn ọ̀rọ̀ ìròyìn ò lè ròyìn rẹ̀ tán dé. Ọ̀sán ìfàtì yìí àtúbẹ̀ wọ́n máa kàtàrú lẹ́hà àkà kàdìrì. Àlẹ́ kí Ọlọ́run. Àwọn àfi kíkí Ọlọ́run fi ń kíra rẹ̀ àfi kí Ọlọ́run lára àfa wa. Wọ́n á pè mí sí ọ̀rẹ́ àmì ti ṣeré ní gbogbo ọmọ ọlọ́mọ tí ó wẹ̀ yìí wò. Látòrí mo dí ìka ni gbogbo tí wọ́n bí àti tí wọ́n tọ́ ọlọ́mọ jẹ kankan ọba jẹ kan. Àfi pé jàlá ló ka láhù máa fi. Ìṣe ìkìlá mo dì ìrìnà àbí ìrìnà lè hàlà mi. Mo dì ìrìnà àbí ìrìnà lè hàlà mi. Bàmá ló ka láhù máa fi. Ìṣe ìkìlá mo dì ìrìnà láhù máa fi. Amadu Allahumma bi shaykhina mudirina habibina al-alamin mudirina habibina al-alamin Bilini wa wa
fawani gbogbo ẹtin jẹrọ ayisu ni kabare ni olana se oyusu alilali almarkazi aladami alaji tuntun ọlọjọri wọn pẹ gbogbo ẹtin jẹ ni kaba agbagba olana se obeye kin amawanina sehu hamza báwa bá kò wọn ní sehu ní àyìn lọdọ àwọn tàǹsì tàǹkútò subaki àwọn wọn ní pòrófẹsọ lọdọ àwọn akademi àwọn akọ wọn ní sehu lọdọ àwọn akọọdìmí ní kábẹrúwa àwọn akademi lọdọ àwọn ní kamulaza gbogbo ẹ náà ní lọdọ sí fún sika adam gbogbo ntọ́lọ ní káwọn bàbá yìí sika lọ mọ́jú bàjẹ́ gbogbo náà wọn ti gbé sẹ́yìn àyìn mọ̀lánà ti wá bí akíọ́lọ́ ńlára wọn kọ́lọ́ ń jẹ́ kí mọ́ríkàsì ó máa lọ lẹ́yìnlẹ́yìn ní dáadáa ntọ́lọ́ ń ṣe sínú agboolé bàbá wa ṣé ò fàárò ọlá ṣẹ́kà ádàm mọ́jọ́ bàjẹ́ o mọ́hánà zálà kalẹ̀ sọ́dọ̀ àfáwà sùdí fàárò sọ́hìbọ̀lá ẹ̀bùrà sọ́hìbọ̀lá màrífà sọ́hìbọ̀lá fẹ́kẹ̀ wàṣẹ̀rí alẹ́ islamiyya صاحب الاصاحه واللباقه والبراءه انا كوكو ماكيكي كيمارا كوكو ماكيكي سي بابا غاسي بابا كوني لكو ينو ما دوني الله ما جو بلا اله امين وما جوا ستون انت سي تو اكاتي بو اي وو نكي اه اسي ادي ارونا لدو موسى لا اله الا الله تورو مبي مبي يا ما راتا كلوت ناتوكي ẹgbẹ́ a ní kò sí jíjà búrò a bá wọ lọ́hùn ẹ̀gbọ́n tó kó jẹ́jẹ́ àbúrò a ní kí ní jẹ̀gbẹ̀ ńgbọ́n bọ̀ máa gbọ́n sọ́dọ̀ ara rẹ̀ ńgbọ̀n náà ọlọ́run wá síbẹ̀ lọ́dọ̀ yìí ẹ̀yin lè fa o ẹ̀yin náà bá takété ẹ̀ lọ sakété takété bí kálukú ọmọ sí tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ kò ní dùn báyìí ṣé usman ان للاسماء في المسميات اثارا شوف بني طلعوا بني بغداد هو ورقوا ما سكني اماروني عثمان زين مريني هي يدوم في رؤيه انت مجتني تبقى تصور يستي لما دي بما هو عثمان الله قصدي كنت ادعيو امين اني يوبا جلو ني جوبا جلاي لاي امين الله محمد رسول الله انت يا بي تاكيد بلو هنا لسان ام به كلام ام به عباده سم به اجوكو هنا ني ايواني بوغون تولون سي لارا سي سليمان تهي لو سيفو يوسف مالو به لاي لاي كو ني كي امين ها ابا سي سليمان الحمد لله الذي هداه لهذا أداء الله أن يعرف وأن يعترف أطواني معرفة أطواني اعتراف متابعكم نوليوني باباكو أمبو أما بذلك كماني باباكو أمبو إذا مين أولا سباي فما قولوا أنت باباكو أكما إينا باباكو أبي إنت سليمان أنت أمسينو طلو جنكو ولاري إبيا وسليمان وسباي ne tọ́lágun anábì suleimana aleyhisalatu wasalam olùyà rẹ̀ gẹ́gẹ́dẹ́ pé ìbílẹ̀ náà ti báyìí fún ọwọ́ ní àwọn ẹ̀sẹ̀ ngaruma bí ìgbà tí yẹn ní mọ́tò tọ́pọ̀ fáwọn fi ń ta mọ́tò wọn ni wọ́n bá ń tún ṣe àwọn èèyàn máa ń lọ ọ̀rọ̀ ẹ̀sìn lọ́dọ̀ anábì suleimana ni gbogbo àwọn ẹ̀sìn yìí wọ́n yẹ bí yẹn ni ọwọ́ rí pé ẹkú àwọn ẹ̀sìn náà wá kí n wọ́n yí ẹ̀wọ̀n wò láti nkẹ́ bí ago méjìlá fáá wùyàtúwùyàtúwì àbẹ́rẹ́ suleimana wá wò sí pé á ọjọ́ ọmọ ti lọ nígbà tí ó wọ ago wá rí kó wọ ká ìlà wọ kálásá lónìí sẹ́ẹ̀rí abẹ́rẹ́ náà lẹ̀ kárí ọ́sàn yàrá tó kí olùsí kí á ọ̀kọ́lá ní mi ká ti sàwùsù tẹ́lẹ̀ ere ni gbúlọ̀ kò ní mọ́ gbáyẹ̀ lẹ́nu ni o ọba ma kéde kúkẹ́. ọ̀bọ̀bìnláhi mi ló ṣàrùpọ̀ ní ọ̀rọ̀ yìí. bisimilahi rahmani rahim. wàhánà nínú ahúdà suleiman. nínú ìmọ̀ àbúdà. ìnáwó awọ́. ìnáwó awọ́. ìdí ọ̀rọ̀
العشي صافنة الجياد بطد دور لك وقوة ودكياري وقوة وصافنة الجياد أنا دوكي أتودا كن توبة كل سنة تنتا مكوكا كلاي فقال لي يا وصوب ولي ها صوب منا لكماي ها إلي كيو منا لطواي إلي وي منا لطواي أو بيسي منا لدى دواي ها أما ما دو من لقو دواي إما أمو وين نولي وان دون أما يا أمو من لقو دواي أما من لقو يا إنما دو إنما وي دواي فقال إني أحببت حب الخير عن ذكر ربي إني نولي أنت دون nibita re ti ya ni oba ti kaila ni oba ti kalazari ojo ti lo lo wa ni ah inni ahabbtu ubal khairi mo ti fena ore to bayi an dhikra rabbi wa tagafaltu wa nasitu dhikra rabbi to ya gbona na lo fun mi bi ru emi ati won ta ma wo televisa ta ni kinu ta ma wo facebook ta ni ta gbadura ti ta ni se tilawa ma tama wo kini whatsapp tama ta instagram tama ta kini tuma ta daily phone ari lo koja alasari hotel ni ama wo televisa ni game ida pa pa julo ni jo bolu kai kuni ekin ina wa ni sule wa wo to se jona awani inni أحببت حب لخير ذكر ربي. أنا كرات صبا وأنا كرات صبا وأنا عليكني إني أحببت حب لخير متواتر هو متواتر كرات هو متواتر أنا كأني حب لخير كلكو تلفزيون سينو كلكو ماتو سينو كلكو أو سينو kolekó ìyàwó sínú kolekó ọmọ sínú kolekó àwárí tò nínà lọ́pọ̀lọpọ̀ àbá kiri ó balẹ̀ káyéli aláwọ̀ gẹ̀ẹ́sì mọ́ lórí ẹ̀mọ́nà tó gẹ̀ẹ́sì ni wọ́n bá wí àmọ́ ó balẹ̀ káyéli ni mo sì á fẹ́ràn orin ni ara tí ọlọ́run tó báyìí. hata tawọrọ ti bi hijab. títí òórùn fi lọ́wọ́. kùdú aláyíyá. ẹ kó gba àwọn ẹsìn ọ̀hún wa. Pàtàkì tẹ́mọ́sà bí súnkì wà láàrín. Yóò yọ ìdá ní báńkì ẹ̀sìn lẹ́sẹ̀. Àwọn ẹ̀sìn tó yẹ kọ́ta ní 1 million bí àsìkò sí lọ́jọ́ wílẹ̀ o. Ẹran gan-an ṣé kò wúlò lásìkò yìí ká tó wá pẹ́ sí. Ní báńkì eléri ní báńkì ẹlọ́run ọba gbogbo ẹ̀jẹ̀ fọlọ́run. Wọ́lá. Ọlọ́run ló fún mi. Ilé yọ àsọ mi dọ̀tọ̀ ọlọ́run. ولقد فتنا سليمان وألقينا على كيسي مين الله ني ان صلاه الصفاتي الله مال دا قبول وقا ابادو كي اري جه فون مي او تري ما مي الله تو تي تي بيو لاتي او سني تي او مو او تي او سني تي او بيو ما اه اه انا اي تو جون تو ني تله تله لو لا تو سي فو اسخرنا له الريح تجري بامره àwọn ẹ̀yìn mọ̀láríkà ẹ̀sìn atẹ́kùn rọ̀ fún kọ́mọ kẹ̀sì mọ́ kọ́mọ gun pílẹ̀nì kọ́mọ kẹ̀sì mọ́ kọ́mọ gun atẹ́kùn fásakárínà lọ́hùn ríhà àwọn ọlọ́run wá ní sùlẹ́mánà òní ẹ̀sìn tó kí lẹ́sẹ̀ tó kí tó kí lọ́rùn tó gbà pàwọ́ aláfi kí ọlá làásì fún ọ tó rí ààrẹ o máa dàlá ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni máa wá gun atẹ́kùn lọ́kọ́ gun pílẹ̀nì láyé yéé pílẹ̀nì dandan sí o atẹ́kùn ni tọ́ba ti tẹ́tọ́ tí ó lọ bí gan yọ ọkàn kọ ní ọkọ̀ mẹ́ndì àtẹ́gùn bisimilahi ni ń lò bisimilahi rahman rahim bisimilahi tá a fa nàbì inú àná ní fa bisimilahi tí wọ́n kà kó mọ́tò ọlọ́pọ̀ fọ̀ gbogbo ọ̀fọ̀ kún agbárí rẹ̀ kò jẹ́ ọmọ kódà wọlé kódà wọ́n hasúwà kan náà kúrò rẹ̀ ọ̀fọ̀ ni ọmọ yìí tó pa láàárọ̀ ọmọ yìí tó pa lọ́sàn-án ọmọ yìí tó pa ngbà tó n ọmọ ọbọtọ pa ní òwò ọmọ ìjọ pa ní ọbalẹ làwọn á ní ọkàlùkù láti bọ lọ mẹkúrò aláwọ ààrẹ nù. bisimilahi rahman rahim bisimilahi mujiraha wa mujiraha inna rabbi agafuru rahim. tinu hanu
إني ألقي إلي كتاب كريم إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم قال إبلا من أصلك بسم الله الرحمن الرحيم إلو دوسي مسكين أبا أمبي كمار أمبي آتي مير أمبي يكتب الله بايد بقي ذبك بيتك أوزي مجر المياه ìlọrin ni àdọ́ wá ní àwọn àfá onímẹ́lẹ̀ àwọn ni ọmọ kí ó gbogbo wà ọdọ̀ ọba bàwọ̀ sí ọdọ̀ kọjú ẹ ti pèsè ìwò àwọn ọba wá ní ìwé ṣe ọba lásán wòlíì ni wọ́n àwọn ni ọyẹ kọ́ òfin kan hàn yín lẹ̀ yí kí ló wà fi hàn wá àwọn ni gbogbo igbá wa ọwa ọlọlẹ̀ báyìí ó ní wọ́n fi gbá dé àwọn adé tán wọ́n pín sáà ó gbé lówó bá sì kiri tí ń lẹ̀ lẹ̀ níwájú ọba ọba rẹ̀ ń sì bàbá sádámù ní ọba àpẹkọ́dù ìmọ̀ afálọ́pà ní bonú báyìí kìí sọ̀rọ̀ ìwọ́kan wò báyìí tó bá ti wò báyìí balógun àgbájọ́ náà ó gbọ́rọ̀ fún un tó bá tún wò báyìí balógun tó tẹ̀lé ó gbọ́rọ̀ fún un ọba wájú àfá àgbà tó wà ń bẹ̀ bí ti ṣe nù wọ́n nígbà tó wá sí bẹ́ẹ̀ ọba wo balógun àgbájọ́ náà balógun àgbájọ́ náà wà ní tọ̀ ọ kí ṣe afá àgbà wá ẹkẹsí wọn adókè ìmọlẹ ẹkẹsí wọn sàlẹ gàmbarí ẹkẹsí wọn ní àfá àwọn adínkíní ẹkẹ wọn ní kíni àwọn àfá àgbàjọ náà wọn bá kojú ẹrú ọlọrun yìí ló dé ọbẹ kọ akéwú lẹyìn ni nǹkan tó pé wá nìyí kọdà bó ti ṣe bó ti ṣe ẹsí kíní nǹkan orí àti mẹta lọlà sílẹ ẹlẹ náà ni owó bá dé ó sì lóun fẹ kọ akéwú gbogbo ẹyẹ afa àtẹsí jíjẹ ẹ máa kéwú ẹ kéwú abẹ kéwú láwọn ó kéwú ó tún ṣe káwọn orí ọba tún là gbígbádé lówó bá tún sá jáde. lẹ́rú ọlọ́run kan náà bá bá ní kíní jẹ́rẹ̀ nílẹ̀ yìí náà mọ̀jú tó wá ìlọrin ni èyí tó ṣe kátàkátà ni síhìrù eléyìí ọ̀là ìfìlíwù sáhìrù àìsùn àtà òkìdó ní sẹ́ríre òkìdó ní lọ́bọ̀ ẹni àfigbádé mo àfigbádé ọyá sí gba àwọn oṣù náà bá rí lárúbá àgàdé sunkún lẹ́lẹ́gbẹ́ owó mi o gbogbo ọyọ kì í náà bá rí o àbá wa ní tọ̀kùn wọ́n wá o àbá tó ló mọ nǹkan kí ló rí ìyóní owó tó gbé nù ọyá dá owó náà padà fún ní sùn fún ọba síbi ọwọ́ ìwọ̀n ilẹ̀ ìgò tó wà ìlọrin yìí náà ni. wọ́n ti gbà tí lárúbá ayé ọba sunkún máa ẹni tó pé owó rẹ̀ ní sọ àwọn iná lówó bá wọn lẹ̀ yìí owó àánú ọlọ́run oyin mọ́nìlá ná
na lo wa si be mo pe won ni mo lo ekun lowo ko lo si ni katatalika ni wa ti oje oko le yi o oko le yi o o to a pe ko ni ta olon du bi a ti se won ni ba wa si do na ni la ku se mo bi hada li baladi wa anta hillu بهذا البلد ووالد لما أقسم بهذا البلد وأنت حل بهذا البلد ووالد وما ولد ووالد وما ولد لا أقسم بهذا البلد إنه يتوفي بورا والقرآن ويسي القرآن يوميه إن بطلهم بيا فاجي مدي وادعوا إمياتي و قال ونو وأنت حلون بهذا البلد إنتو بابا اللي بابا عرفي كوني ما باجي سوا جنكاري عايز إبا إبالي أسكي أسودا إنتو بابا أقول لك الله سيسوه وفهم سيسوه يسوكو بيهنيو أنت حل بهذا البلد انت باكن لباباتي انت دعوا فاوا يديني سي وانتو انت بلني سيني ايو يتين ولي انت تجوزي ايو يتين ولي سي افا سليمان اتي سي او سيديك اتي سي او سمان سي او باو كولوني جاني ابي انتو كولوني سي انتو سي ايو نوان سيمبه أنت حل بهذا البلد أم أنت حرمون بهذا البلد حلنا ما علينا حلم وما علينا الله أنت لا كبو لوني وما علينا أنت كو أكيد لوني وما علينا الله أنت كو أوان لوني وما علينا ما كا أنت كتي ولوني وما علينا أنت كو كو ولوني وما علينا ولا كبو أنتين أنا ما مبين أوكي Kọmọ ayé ọ níbi tó bá wà. Ọlọ́run ọba yìí mo dà bí Rùzámánì ni. Mo kà débò òmórì ni. Ó lè gbé epo tẹ̀ ní gbúrú ẹ̀ mọ́. Ta ni ó mu sí? Látara báyìí torí kí n má ba dá ìjòkó tó rí àárọ̀ ńlá. Àti ìjòkó tó tún kù gbogbo èyí dá rí náà fáwọn pé ẹ sábà ẹ̀dẹ́ ni o. Bàbá ṣé ò sàró làwọn parí sí láàárọ̀ yìí. Ni wọ́n lọ. Wọ́n sì já àfá gbà. Ọwọ́ wọn báyìí ni sí Adamu dákẹ́ sí. Àwa náà da púpọ̀, àwa náà parí ẹjọ́ kan. Káṣe dáadáa o, káṣe dáadáa sílùú wa. Anta hilu bihadha albalad wa walidin wa ma wala. Kí bàbá ó bí máa rí, kí ìyá ó bí máa rí. Wà kẹ́rù kọ̀bílẹ̀ tì. Wà kẹ́rù kọ̀bílẹ̀ tì máa tọ́ bá a sí la. Bó lọ máa ṣe dáa sáwọn ẹ̀gbọ́n àtàbúrò ọmọ tẹ̀lé àwọn báyìí tún máa dáadáa tún máa ṣe dáadáa báyìí. Àbí ká lè fa ní sàn ìbí dáadáa kalẹ̀. Láti ẹ̀bù fún ọ̀hánpínlẹ̀ ìwásílẹ̀. Àbábẹ́ kí lè ọ̀dà kọ́ mọ ọmọ máa lọ dáadáa kọ́ máa lọ bẹ́ẹ̀. Àbí ká lè fa ní sàn rẹ̀ nígbà tá a bá ń fáwọn àyàwó wa. Tàbí ọmọ ẹlẹ́yìn ìlàfẹ́ bàtà sùn Mùsáyídá. Ẹ máa yẹ nàfìlà ni ẹ máa gba àwẹ̀ ní ọ̀sán bá ti fẹ́ fẹ́ ìyàwó rẹ̀ nàfìlà ni òfin fẹ́. Ọmọbìnrin bá sùn tọ́ bẹ́ẹ̀ fẹ́ bèrè ní ìsìná náà máa yọ máa ṣe. Àwọn náà wọ́n máa bá sùn jùwọ́ náà lọ. Òní síbẹ̀ ọlọ́run bẹ́ẹ̀. Tẹ́ ń bá yẹn náà fílà, tẹ́ ń bá ṣàdúrà ní gbogbo ìgbà tẹ́ ń sọ Alukur'an nìkalẹ̀. Ní tí bàbá yìí máa ṣe dáhùn rà káàkiri lọ́dọ̀ àwọn àfáà lọ́ta fún wọn yìí. Jẹ̀sùn ó lọ
وحقوقا للخلق فدرا أبورو لو أبورو فايق مالي لو أنتي إطلالي أكو إطولي سي إطولي سي وعلا لو إطولي ويكا إطولي ويكا إطلالا أكو كاسوكا وتأمر بالمعاصي داب وشر إنو لي طبعا مجالي إطيو نقوى إلي تأمر بالمعارف إما سيواسي تانيو لي سيواسي نوو كوية عمام داوة نانبي وانتي دافا توبيني توبيني أما قد يبقى لي إني وانتي ساو إلي إني وانتي سبو إلي إني وانتي مقاير إلي إني وانتي مدلام ريورو Mwenye mwenye ti, kukunda basa toba kutoba ti wale yinye yile eba aje. Kukubo juu yato yinye usida. Mwenye ya anima basi dira, badila. Mwenye ya anima basi dira, badila. Mwenye doku wa doku wa hodo wa kuku wa wapati lori wa hiya ti kuwala. Ibo nimbo hiyo. Ibo nimbo ya uje ti dira yika hui. Toh. Awọn de melo ke na esere e ma dutarai ka fi ta baba wa ti ya wa ina ti ka fi wowo ipo orin aba wa se Suleiman o denise lata alqurani lata adua ibo la wa si diku de gugu ma mo ro ko ma pe aba si diku lo wa ki nta o tan ko la ruwa ibi olohun si di ibi ti so adam fi ma pe o ma mi ni Eriwai. Tey na ba se daada ni ko te wa. Gbogbo lebu te ba wa. E se ni se pe Ilorin o ni baje Kwara o ni baje Nigeria o ni baje. Nlolo o fi da ina le le awon mo yin. Be ba ko te se to se to ba won si se awon mo yin na o ya won da mo gbogbo yin ni. Ore e me so awon to kawe da mo gbogbo ngba te se to won fun won. Eyin te ba du ko ko te ba de ni. Ebi se dada kayo ma da ko yi kayo ma so yi dada kayo ma pito yi si dada e si febi e si fara koda be je sinu awon kan ni kashifu America Columbus Christopher Columbus oni a pe ni kashifu America awon kan jin sa America ko to de awon gba to de pe afukar ati ara koda si se to ko dutare ki baba wa lagbaju se dutara won tọ́lọ̀ wọn wá dá wọn lẹ́bi tí bàbá wa ṣé wọn á dẹ́mọ̀ ọdún tara tí bàbá ṣé òkà wọn lè dún tara wọn tọ́lọ̀ wọn á ń dá wọn láàyè ó bàbá wa bí kọ́ rẹ̀ gbogbo àwọn ọmọ ní lọ́yà ládájọ́ làáfà àgbà nígbà tí wọ́n ṣe eré ni ó tún kọ́ àwọn àfáà mi ẹ̀wọ́ ní aláya ẹ̀wọ́ gbogbo àwa ni bàbá wa bá sàrò àgbà àdámgbá ẹ̀wọ́ àwa ń sà láti ẹ̀wọ́ lé orí ìdí pàkátà àwọn ọ̀fọ́ tí kun báyìí ti kúrò ní ẹ ti kúrò ní húlà máwò ẹ ti di húlà ọlọ́run ti yọ mímu àti alifu màjì àti amúsà ó yọ kó lọ́rọ̀ yín ẹ wá di húlà tí kì í sàdúrà kọ́lọ́run ó ṣe yín ní húlà àti húlà máwò lè fẹ́ ọlọ́run mọ́ ṣe mí ní húlà àwọn húlà ní ọ̀fọ́ tí pọ̀ wọ́n fò kókóró pọ̀ wọ́n fò kòrò pọ̀ wọ́n fẹ́ kúrò wọ́n fẹ́ rí èèyàn Ọlọ́mọ́sà sí wá ní wúlà máa wù. Ọlọ́mọ́sà wá ní wúlà. Ọlọ́yin yọ mímu àdálébù máa jà. Àlóògbé kí àdàlẹ́ ánsà ọlọ́yin ọkù lọ́rọ̀ wọn. Látàyé inú wọn náà ń dùn pa wọn di wúlà. Àbùkù ti kàn wọ́n látàyé yóò sì kàn wọ́n dárí kíámà ni. Ẹlòmíín sì mójú bẹ́ẹ̀ lọ kọ́dà kò ní rí nǹkan kan sí. Ẹ má jẹ́ òkú ni kó lè rí imú ojú فَلَنُ حُيَّنَّهُ حَيَاةً طَيِّبَةً وَلَنَجْزِيَنَّهُمْ أَجْرَهُمْ بِأَحْسَنِ مَا كَانُوا يَعْمَلُونَ مَنْ عَمِلَ صَالِحًا مِنْ ذَكَرٍ أَوْ أُنْثَى وَهُوَ مُؤْمِنٌ قُلْتِ مَلَهُ إِيمَانِ لَيْدِهُ nínú ọkùnrin àbóbìnrin àwọn kírísítẹ́nì náà ń ṣe rere àwọn ìran ṣe wo kíní tó wúlò yìí wọn kí wọn àwọn òye ṣe múmìnì òye ṣe múmìnì tẹ ẹ bá dọdọ àwọn aláwọ mi wà láyé wọn ṣe dáadáa wọn yìí jìnnà wọn lẹsẹ èyí tí a bá ní kó wo yóò wo sílẹ náà ní jẹ àwo wọn yìí túnà sí ara wọn wọn máa dúró tìra wọn ní lílẹ àbòsí
won do ti la le ni pe a ti jare ko ya wo saida ati dada saida wo do ti la wa mo a do ti la wa mo e ja pada si pe mo na mi ra soliha eni ba se ri fo malakeji mi on ga karim ni arufa wa huwa mu'min ba ni ko lo ngo pelu e fala lo huyanna hayata tayyibata Allah la fun ni life to da good life ni olu emi re okun mo be lo se o Suleiman pe mama won won ti na ogoro odun koja laye jangbon ataye jangbon yi aye jangbon ati aye jangbon ijangbon la ma nfese ku ta ba lo noko awada gba suku ijangbon la se la ri ta gbangba mo ga ma ati moraga ma won ti ra saju gayin won si gbe gayin saju ra moga mara mora gama moga mara ni ijegba mora gama ni ijegba o si de yo bi se nu aye nbe ama se suju ona olohun ko ba ti se oni de yo ni je nkankan ko wa ta me ni kiu la be mola de se kaade ima allah Tawa ada be mulana su Habibullah. Naamallahu hayatahu. Tawa ni klasi. Aba Suleiman ada. Eta pun si se kalawan. Eta pun si se kalawan. Aku si se kalawan ya. Eta pun si se kami si lo. Eta pun si se kami. Suleiman dua ada apa? Kalau kau kena ni. Isa ulo ayoi. Tinjai pe ikra bismi rabbika. Alladhi khalaqa. Ni embanting kiu tem ba tin kawe e folohun ku ogologun e lo mo ki lo ni ko si esi nbe apo ni won ki mo ki abo ki ju ki won yon ki won ki e yi ki e ni ba folohun ku ti e ni jo tin tin ke yen na bila ko to ha ki yen na bila to ba ha ta sadu a ko to ha ki sadu a to ba ki ta e kan olohun ti du ti pe o ri nu فلنحيينهم حياة طيبة أولا فنطة ونكي سيائره ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون أنا نمتجوه يو وانا نوان صفوا يكي أدوا أنتك نوان تسنتاب نفتا سبيوني أنت ما لو قالوا سمي متى الله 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 إنني آدم نهجا سديا من صفا أنتي أولاما ودادا قولي تنبكي أما نور السلام وأولا أنتي سيكرانو